Awo. Ẹ máa wọlé bọ̀ mọ́ wà lé. Ẹ má wulẹ̀ ṣe yọnu. N ò bọ́rọ̀ ìjókòó wa. Awo. Kí ló dé tó wọ̀lú pàrà tó yẹn kọ pàtó? Kí ló dé? Ọ̀tọ̀ ni ohun tí wọ́n pè ọ́ sí, ọ̀tọ̀ ni ohun tó mójútó. Tí kíni fi ṣe kíni mo dánwò. Kí ló dé tó jẹ́ yí pé gbogbo ibi tí mo sábàámọ́ ó sì ń gbé mi kúrò ń bẹ̀? Gbogbo nǹkan tí mo so mọ́lẹ̀ ó sì ń tu. Ẹran tútù. Adìẹ tútù. Ẹran mi ni. Bíi ti bó o ṣe tútù ẹran èwo ń bẹ̀. Àwò ó sì tún bi mí léèrè ó ń ṣe bí ẹni tí ò gbọ́n. Èmi náà rí ọ dáadáa. Mo rí ọ dáadáa. Wo ẹ má dèdèkúdè mọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá di ẹran kan èmi ó tu. Adìtúlà dirú, adìtúlà diyọ̀. Bẹ́ẹ̀ nìkan bá dirú lọ́jọ́ ẹnìkan ni ó tunu lé. Kọ́dà ìtẹ́ ẹ bá ti gbé ju ojú náà báyìí wọ́n fọwọ́ mi méjèèjì gbé kú bẹ́ẹ̀. Ó tó bẹ́ẹ̀ wò. Bí n bá dán wò kí ni ó ṣẹlẹ̀ rí. Bàbá dán wò rẹ́rẹ́ òrùn. Mọ̀ mí ni. Àwọn tó mọ̀ mí mọ̀ mí. Ó ti dáa. Má kọlù mí. Lọ́ọ̀rẹ́ sọ fún àyòkù rẹ̀. Ṣó o ní jẹyẹ lọ ni? Ó ní jẹyẹ náà lọ. Ìwọ̀n tí mo ní tún jẹyẹ lọ. Bẹ́ẹ̀ ni. Ó ti dáa. Ìwọ̀n tí mo ní jẹyẹ lọ. Bá di ẹ̀yin bá wá sógun tó bá sọgbọ̀n àgò mi ó de. Awo. Èmi mo wí bẹ́ẹ̀ fún yín. Awo. Bá di ẹ̀yin bá sógun tó bá sọgbọ̀n àgò mi ó de. Awo. Bó o ṣe wá lódìdí kí ló dé tó o ṣe gbìyànjú kó lè padà lódìdí. Èmi ọgbẹ́ Bákárí dán ọmọ babaláwo. Èmi ọ̀sán pàlọ́ ẹgbẹ́ tí tọ̀run bọ̀ wálé ayé. Ẹyẹ kẹrẹ yẹrù yín tó bá lóun ó fi yẹ paná ẹwùrì yọ dà paṣọ ìjàkùmọ̀ tó bá dùbò ẹkùn yọ dàbọ̀. Tẹ́ ẹ bá fọ láfọ̀jù ẹ rẹ̀ ń yẹ dànù ẹ̀yẹ fò nífòkúfò. Àwọ̀ fẹ́ tẹ̀. Èmi. Mo ń bọ̀ sọ jẹ́jẹ́ báyìí kó o sì gbà lọ́dà. Ó ti dáa. Bọ́ bá jẹ́ wípé ewé lọ́ba máa já lọ rèé máa já báyìí kí n máa wù ọ́. Tọ́ bá jẹ́ wípé ní egbò lọ́mọ wà lọ́rẹ̀ wà. Ogún ọdún tẹ́sí ti sáré ẹkú wájú báyìí ní ọmọ kílẹ̀. Ibikíbi tó bá dé ọmọ bá mi ní òróró àbóṣù awo. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Èmi ọ̀bọ jiyàn o. Àlọ́ ní tiẹ̀ o, àbọ̀ ní tèmi. Tèmi Yorùbá Odù ni ẹ ti lọ wòye tó kù parí. Àdìsí òjò mú kó ka náà ni. Ẹ wo wàhálà tí yín náà là ń bá ká o. Ẹ jọ̀ọ́ ẹ bá wa wo gbogbo ẹ̀yin fans mi ní Nàìjíríà ní lókè òkun ni. Ẹ wo eléyìí tí ṣe kí ni ó dùn jù láyé lọ. Ó dùn jù sọ ojú àṣírí lọ. Ẹ wo àṣírí ayé ń bẹ́lẹ́gbẹ̀ẹ́ Olójúoró ni. Ẹ jọ̀ọ́ ẹ ní jẹ gbèsè. Ẹ wo kẹ́dẹ̀ follow wa. Instagram wa ni kábẹ̀rẹ̀ mú rẹ̀ follow wa. Facebook ní Jimoh Dayo là ń jẹ́ ń bẹ̀. Kò ní bàjẹ́ fún yín. Thank you, thank you, thank you. Olójúoró là sóde obìnrin burúkú. Olójúoró là sóde obìnrin ìjàngbọ̀n. Jìnwìnjìnwìn ìbẹ̀rù obìnrin ìfòyà.